kóyè gbogbo wa kóyè kedere kedere kóyè gbogbo wa kóyè kedere lẹ́ni tó kù lẹ́yìn tí òní délé bá mi ò kóyè gbogbo wa kóyè kedere. Lálẹ́ ẹrẹbẹ ẹrẹbẹ lálẹ́ ẹrẹbẹ ẹrẹbẹ lálẹ́ ilé bá mi dùn àrẹbẹ lọ́fọ́gbọ́n jọ̀gbọ́n ò lálẹ́ ẹrẹbẹ lálẹ́ ilé bá mi dùn àrẹbẹ lọ́fọ́gbọ́n jọ̀gbọ́n ò lálẹ́ ẹrẹbẹ. Àṣà ò mọ̀ ní kébi títí kó ní ọmọ pẹ́pẹ́yẹ ló kù láti gbé. Dìdìrìn èèyàn gan mọ̀ pé kìnìún ò ní láéláé jẹ koríko ó di fáàbàdà ó dayé àtúnwá. Mo ṣe bí ibi ọ̀ka bá gbé dúró sí ńlá gbé tí ń rí oúnjẹ lẹ́nu ọmọ afàyàfà. Gbogbo ayé ló mọ̀ pé èṣù kì í jàdí èèyàn ò dẹ̀ ní gọ̀gọ̀gọ̀ kó fún ewúrẹ́ légungun ẹran jẹ. Ìbà fún Elédùmarè ọba àjíkí ọba àjíkẹ̀ ọba alágbádá iná ọba aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Agbára rẹ̀ tayọ tẹlẹ́gbẹ́ ẹnikẹ́ni, ìmọ̀ rẹ̀ tayọ tèèyàn kéèyàn. Ẹ wò ó, bàbá ti wà níkàlẹ̀ àwọn èrò sì ti dé. Ó yá ẹ jẹ́ á lọ. Ọ̀rẹ́ mi Àjíhún, jọ̀wọ́ jàre jẹ́ ká jọ pín ìjókòó lé lórí. Jẹ́ ń jókòó sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, n ò ráyè níbi òmíràn jókòó sí. Rárá o, ò ní lè bá mi jókòó sórí àga mi. Kí ló dé? Ṣé bí àga rẹ gba èèyàn méjì lẹ́ẹ̀kan ṣoṣo? N kò fẹ́ kí ẹnikẹ́ni bá mi jókòó sórí àga mi ni. Èmi ló dé? N kò kàn fẹ́ ni. Ìwà yìí kò dára tó, ìwà yìí sì burú jọjọ. Ó yá gba ọ̀rẹ́ rẹ láàyè kó jókòó tì ọ́. Ẹ̀yin ará, bí wọ́n bá ní ká pé bó ti ń rí wá, bó ti ń rí ọ̀hún rèé o. Ẹ jẹ́ ká fi èyí kọ́gbọ́n. Ìmọ̀ tara ẹni nìkan ti wá gbalẹ̀ ayé kan. Jàfójò sí nílẹ̀ yìí mọ́. Alẹ́kẹ̀rú ti kẹ́rù rẹ̀ ó gboko lọ. Lèsì máa wá gbáyé dúró. Lèsì máa bá wa túnlẹ̀ wá ṣe. Jàfójò kan ò sí mọ́. Ó ti wá di kólórí dorí ara wọn. Kò sí bó jí mi mọ́ láwùjọ wa. Bó bá wọ̀n kó jí, kó bá fẹ́ rí ibi iṣẹ́ ló kù lọ́dẹ̀dẹ̀ gbogbo kó wá wá. Ìwà tàpọ̀ mí lójú ló sọlé ayé di fọ́pomọ́yọ̀ lónìí. Gbogbo wa wá ń sáré hílòhílò láì níbì kan pàtó tí à ń dorí kọ. Ọgbọ́n tara wa nìkan ní lékè. Ìwà bámúbámú ni mo yó tí àwọn ará bí ń wù ló mú kí ohun gbogbo polókoro mọ̀ṣú. Bá a bá sì wí, wọ́n á ní ká mórí wá. Ẹ wò ó, àmọ̀ràn mi ni wípé òṣùṣù ọwọ̀ kì í ṣe é kán. Báwọ̀ bá wà lọ́kọ̀ọ̀kan wèrè kan lè kan. Ni mo ṣe ní ká fẹ́ràn ara wa dénú. Ẹni tá a bá nífẹ̀ẹ́ sí
ní ṣe lóore. Ìwà ìmọ̀tara ẹni nìkan á lè dínkù láwùjọ. Ló ṣe dáa kí a máa ro tẹni ẹlẹ́ni mọ́ tiwa. Àmọ̀ràn mi rèé. Èyí ni fún ìdàgbàsókè ìlú pẹ̀lú ara wa gan. Ẹ wo bàbá, ẹ ṣé gan o. A máa rí yín bá lójoojúmọ́. Ikú ò ní pa yín fún wa o. Ẹ ṣàmì o bàbá. Ọ̀rọ̀ lẹ sọ kalẹ̀ yìí o. Ọ̀rọ̀ rèé. Ọ̀rọ̀ ni bàbá, ẹ ṣé gan. A máa dúpẹ́ lọ́wọ́ yín. Àgbà ò ní tán lórílẹ̀. Ẹ wo bàbá, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ó kúnlé kan náà. A ti fẹ́ máa lọlé. A máa rò lọ́kàn. Ọlọ́run ó jẹ́ ó ṣeé ṣe. Ó dàbọ̀ o. Lálẹ́ ẹrẹbẹ, ẹrẹbẹ lálẹ́. Lálẹ́ ẹrẹbẹ, ẹrẹbẹ lálẹ́. Ilé bá mi dùn, àrẹ̀bẹ̀ lọ fọ́gbọ́n jọ̀gbọ́n o. Lálẹ́ ẹrẹbẹ, ẹrẹbẹ lálẹ́. Ilé bá mi dùn, àrẹ̀bẹ̀ lọ fọ́gbọ́n jọ̀gbọ́n o. Lálẹ́ ẹrẹbẹ.